A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà, ẹ ṣe àmì, Isaac dèrè Oboti at last, yes or no? Ìwé Genesis chapter 26 verse 22. Mo kéde ẹ̀ kí òrùn oṣù yìí tó wọ̀, ìwọ náà dé destination ibi ìsinmi tiẹ̀ lórúkọ Jésù. Amen. Mo kà láti ní ìwé Episteli Paul sí àwọn ìjọ Kólósè orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún rẹ̀. Má ṣe fọwọ́ kàn, má ṣe tọ́ wò, má ṣe fọwọ́ bà á. Ẹsẹ̀ Bíbélì yìí ni Paul Apostoli ti gba ìjọ Kólósè ní ìmọ̀ràn láti yàgò fún àwọn nǹkan àti nǹkan. Now, I'm reading from the Epistle of Paul the Apostle to the Colossians, chapter 2, verse 21, that says, touch not, taste not, and harden not. Now, this is the verse that Paul the Apostle was encouraging and advising even the church, the Colossians, that they should refrain from certain things. Inú ẹsẹ̀ Bíbélì yìí ni a ti ń ṣe ìránṣẹ́ bọ̀, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ àǹfààní ìdè sírìsì ìkarùn-ún ní iṣẹ́ ìránṣẹ́ kan báyìí. From this verse is why I'll be teaching ourselves on the theme that says veil opportunity, and this is series 5 of it. Case study wa ní sáà yìí ó ní Ruth àti Orpah. A ó ti ara wọn kọ́ ẹ̀kọ́ láti ní ìwé Ruth orí ìkíní ẹsẹ̀ ìkọkànlá sí ẹsẹ̀ ìkẹrìnlá rẹ̀. Ruth chapter 1 verse 11 to 14. Our case study here is Ruth and Orpah, and we are going to learn from it from the book of Ruth, chapter 1, from verse 11 to 14. English teacher sọ pé if you don't know where you are going in life, people will lead you to where they are going. Ruth àti Orpah yìí ìyá ọkọ àwọn méjèèjì ní Naomi. Naomi ló ń rọ̀ wọ́n pé òun fẹ́ padà sí Bethlehem Judah kí àwọn náà kí wọ́n sìn lẹ́yìn òun kán jókòó sí ìlú wọn tó jẹ́ Moabu. Now, you can see here, Naomi is the mother of the husband of this Ruth and Orpah, and is the one that is encouraging them, advising them to go back to Moab because she wants to go back to Jerusalem, Judah, that she has come from. Bethlehem Judah. Ruth òun kọ̀ láti ṣe àmúlò àǹfààní yìí nígbà tí Orpah ó ṣe àmúlò àǹfààní yìí ló jẹ́ kí a fẹ́ ti ara Orpah yìí kó ẹ̀kọ́ tó jẹ́ case study pé àwọn àǹfààní kan wà téèyàn ò gbọdọ̀ múlò. Àǹfààní burúkú ni àǹfààní ìdè ni o. Now, that is why you can see that despite the opportunity that's open to them, Orpah make use of the opportunity, which is veil opportunity, which Ruth did not take advice to. And that is why we want to use this as case study to learn certain things there so that you can know that it's not every opportunity that you make use of. Ìwé Aláwòye sọ pé ẹni tí à ń kó ọ̀rọ̀ bọ̀ wá bá ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ kì í ṣojú ẹ̀. Ẹ jẹ́ ara wọn létí scholars of the Bible. Ẹnìkan wà tó jẹ́ pé Elimeleki lórúkọ tiẹ̀, òun ni bàbá tó jẹ́ ọkọ. Naomi òun ni ìyàwó tó jẹ́ ìyá, wọ́n ní ọmọkùnrin méjì, Maloni àti Kilioni. Bethlehem Judah ní ìlú wọn. Wọ́n gbé ìgbésẹ̀ láti fi Bethlehem Judah lẹ̀ nítorí ìyàn wà níbẹ̀ ní àsìkò náà. Níbo ni wọ́n mórílé? Moabu tí oúnjẹ wà. Now you can see here, and that is why we want to learn some certain things here so that we're able to even teach ourselves some things. Now, Elimelech is the husband of Naomi and is one that gave back even to Shilon and Mahlon. Now, when there was famine, as at that time in Bethlehem Judah that they were, he's one that took his step and went to Moab, where they believe that there are a lot of food there. Ní Moabu tí wọ́n wà lẹ́yìn ọdún mẹ́wàá, Ọlọ́run bojú wo Bethlehem Judah, oúnjẹ ti sùn wọ́n bọ̀. Àmọ́ nílẹ̀ Moabu tí wọ́n wà, ẹni tó jẹ́ Elimeleki ó ti bá kú bọ́wọ́ tiẹ̀. Maloni, Kilioni, wọ́n ti jáde kúrò lẹ́yìn tí wọ́n. Ìyá nìkan ló wá kù tó jẹ́ Naomi. Ó wá fẹ́ padà sí ilé àbọ̀sími oko ló fi ń rọ àwọn méjèèjì pé Ruth àti Orpah ẹ sìn lẹ́yìn mi, ẹ padà lẹ́yìn mi, èyí tẹ́ ẹ ṣe tó kùkú sí ọkọ mọ́ tó jẹ́ pé ó ń ṣe ọkọ fún yín tó jẹ́ pé ọmọ tó ń bí. Now, they were there for 10 years. At least after that, before that 10 years, God visited Bethlehem Judah, and Naomi wanted to return. But before that 10 years, Elimelech, the husband, has died. Now, Mahlon has died. Shilon also have died. And that is why he's now encouraging, advising the daughters-in-law that they should go back to Moab. Àǹfààní èyí tí Orpah múlò yìí tí mo pè ní àǹfààní ìdè pé a gbọ́dọ̀ lórú àwọn àǹfààní bẹ́ẹ̀ torí pé ìgbẹ̀yìn wọn kì í dá dípò positive dípò ire ìdàkejì ló máa ń ṣe torí wẹ̀. Òun ló sọ Orpah di ìyá ńlá Gòláyátì torí pé ó padà sí ìlú wọn Moabu náà ló padà ti lọ́kọ Gòláyátì obìnrin. Ṣùgbọ́n Rúùtù òun kàn tiẹ̀ láti ṣàmúlò àǹfààní burúkú bẹ́ẹ̀ ó tẹ̀lé Naomi nígbà tó máa yá
a lè sọ nípa Rúùtù pé ó di ìyá ńlá Jésù látòrí Bóásì. Á lọ. Now you can see here, and that is why I'm now advising that it's not every opportunity you make Judas. Because Orpah make use of that veiled opportunity. She went back to Moab, and when there she remarried, and made us to understand that she is the great mother of Goliath. But Ruth did not take that advantage. We all know as Bible scholars at the end of the day, he was great and that generation of Jesus Christ. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ látara case study tó jẹ́ Orpah, ìdí àwọn tí ó fà á tó fi jẹ́ pé gẹ́gẹ́ bí ènìyàn tó fi padà lẹ́yìn ìyá ọkọ tiẹ̀ Naomi. Number 1, ìrètí ti pin fún Orpah torí pé kò sí ìrètí mọ́. Ṣé ọkọ tí wọ́n jọ fẹ́ wọn Màlónì Kílónì tó fẹ́ Rúùtù àti Orpah kò sọ́kọ mọ́? Ìyá yìí dẹ̀ rọ̀ wọ́n pé bóun bá tiẹ̀ bímọ nísìnyí kò lè dàgbà tó jẹ́ wọ́n pé ẹ̀yin ó dúró láti pé ẹ̀fẹ́ wọn bẹ́yìn bá tẹ̀lé fẹ́ dóde wọn gan àwọn ọmọ ọlọ́mọ sọ pé ẹ̀yin girama wọ̀nyí làwọn wà fẹ́ ẹ padà. And you can see here, as human beings, let us learn some things there. And that is why Naomi was even encouraging them to go back. Because Naomi now believe that even, okay, the people you are married to have died. And even if it is today now, he got married and remarried and even gave back today, they cannot be able to wait. And even though these children even grew up, they will not even want to marry you. And that's why he's encouraging them to go back as human beings. Orpah padà sí Móábù sílẹ̀ òrìṣà ẹ̀ ní tiẹ̀ torí pé ó gba rírọ̀ ìyá ọkọ ẹ̀ tó jẹ́ Naomi nítorí pé kò sí ìrètí mọ́ ní ohun tí wọ́n ń pè ní Ọlọ́run nìyẹn. Nígbà tí ìrètí bá ti pin fún ènìyàn tí ènìyàn sọ pé ó ti tán kò sí mọ́ ìgbẹ́ ẹ̀ ní Ọlọ́run sọ pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ gan ni o. Kábíyèsí Ọlọ́run. Number 1 nìyẹn o. Now, number 1 is this. You can is this because Orpah believe that he is in a hopeless situation because there's no one to marry again. And she now believe that the best thing to do is to go back and went back to Moab so that you'll be able to remarry. And that is God for you. And that's what we need to learn there because when the situation has been hopeless, it is as at that time God will now started his own. Number 2 tí mo kọ́ láti pàṣẹ ẹni tí a ọkọ tí kọ́ ni ẹni tá ò dá tó dání àmọ́ ọ̀pọ̀ sẹ́nikẹ́ni ò mọ̀ he that sent me Ọlọ́run máa sọ fún mi Ọlọ́run 17-19 tó kọ́ mi ni pé Orpah yìí ohun tó ṣokùnfà ìpadà sẹ́yìn ẹ̀ tí Rúùtù fi padà sẹ́yìn pé òun rẹ̀. Number 2 ó ní pé òtítọ́ ọ̀rọ̀ tí Naomi sọ fún Orpah ó ro àròjinlẹ̀ lórí òtítọ́ ọ̀rọ̀ pé kò kú sí ọkọ mọ́ kábà ní ọkọ wà pé òun lòún gbé pamọ́ àbó òun lòún ní àyẹ ọkọ tó ń wá lé yín kú òun lé ọ̀dọ̀ ọkọ yín rárá o pé kò sí ọkọ mọ́ rárá òótọ́ dẹ̀ ni Orpah náà wulẹ̀ pé òótọ́ ni kò sọkọ mọ́ kí wá làwọn jókòó tì kí lòun fẹ́ tẹ̀lé ìyá ọkọ òun máa lọ sí Bethlehem Júdà fún ló jẹ́ kó gbé ìgbésẹ̀ pé òun ó padà tó òun bí Rúùtù bá tiẹ̀ padà Orpah padà. Now the second reason why Orpah took that decision to go back is this. The second one, the bitter truth that Naomi told them and made them to realize that even there was no husband and there's nothing you can be. It's not like whether I want to pursue you or shift you away from your husband's house. No husband now. And Orpah believed that of a truth there was no husband. So why should he follow even Naomi to blame Judah? And that is how she decided to went back to Moab. Nǹkan kẹta rèé Orpah kò rí ọ̀la tó da kankan mọ́ nípa ìrìn àjò rẹ̀ pẹ̀lú Naomi kò rí ọ̀la kan bí tí òkú kí lọ pé ọ̀la tó da ọ̀la ológo ọ̀la ire ọ̀la ayọ̀kan pé kò jẹ́ rí English ṣe sọ pé the future you fail to see will never arrive. It mean eyes that look at many but eyes that see are few. Orpah ara ẹni tó fà á rẹ̀ tó jẹ́ ìkẹta kókó kẹta tí obìnrin fi pinnu tó fi gbà pé rírọ̀ tí ìyá ọkọ òun rọ̀ òun pé káwọn padà yìí òun ya ṣàmúlò òun tẹ̀lé ló fi ṣàmúlò àǹfààní burúkú láti padà sí Móábù dípò tí ìbá fi jáde kó mẹ́. Now the third reason is this. Now you can believe that just Orpah has now believed that at the end of the day, the best thing that he did not foresee, the better tomorrow. He believed that there's no better joy tomorrow, there's no better future tomorrow. And in as well, there's no better, and that is why he hearkened even to the encouragement or even to the advice of the mother-in-law to went back to Moab. Ìwé Aláwìyé mi sọ pé bílẹ̀ bá ń yọ ara wájú èrò ẹ̀yàn máa fiyèsí ni o. Yàtọ̀ sí Orpah yìí gbogbo ẹni tó ń gbọ́ ọ̀rọ̀ àti àdúrà má sọ fún mọ́ yìí kábíyèsí Ọlọ́run tó bá rántí mo ka bílẹ̀ mi dé ìwé ìbẹ̀rẹ̀ Genesis chapter 19:26 orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n rẹ̀ ìwé ìbẹ̀rẹ̀ sí Genesis nìyẹn o tó bá rántí aya Lọ́ọ̀tì tó bojú ẹ̀yìn tó di ọ̀wọ̀n pillar of salt ọ̀wọ̀n iyọ̀ kì í ṣe ọ̀wọ̀n o scarcity kan o tó di ọ̀wọ̀n iyọ̀ onítọ̀hún ò ní dá lábàá kò ní gbìyànjú láti fẹ́ pẹ̀yìndà lẹ́yìn Jésù tàbí nínú àwọn nǹkan kan àti nǹkan tó dá tí ó ń ṣe lọ́wọ́. Now, you believe that is why all people that are listening to this word and prayer message of Master Okuma, that listen to this, according to Genesis 19:26, that you can believe that it is because of Lot's wife
that even because she looked back, and that is why she turned to the pillar of salt. And are they being? So that is why no matter the situation, if you are the one that have been following Jesus, there nothing shall make you even to look back or to go back from Jesus Christ, so that you not turn even to another thing. Ẹni tó bá ka Bíbélì dé ìwé Timothy kejì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹwàá rẹ̀ 2 Timothy chapter 4 verse 10 tó gbọ́n tí Paul apostoli sọ pé Dẹ́mà ti kọ̀ mí sílẹ̀ nítorí tí ó fi ayé ìsinsìnyí onítọ̀hún ò ní fẹ́ gbìyànjú láti padà láti kúrò níbi tí a fi fáìlì ayé ẹ̀ sí ẹ̀hún láyẹn nínú ìpè àti lẹ́yìn adarí tí Ọlọ́run ti ṣètò pé eléyìí ni adarí ẹ láti dé destination onítọ̀hún ò ní fẹ́ padà torí pé téèyàn bá fi lè padà tó mí sí ibi tí a fi fáìlì ẹ̀ sí adarí tí a ṣètò ẹ̀ pé alábàárìn àjò àyànmọ́ rèé tó bá ti kú mbẹ̀ ó parí. Now another thing is this: if someone is so conversant in the Bible, according to 2 Timothy chapter 4 verse 10 there, that Nemas has forsaken me because of the loss of this world. Now if someone has been so careful, you know, maybe you don't want to go back, even from that where the Lord has called you to, where the Lord has put your fire, even under that leader that has said that is where your fire is, you will not want to leave that place, because leaving that place will be very dangerous. English is àbíkọ́ pé winners never quit, quitters never win. Aṣẹ́gun kì í sá, ẹni tó sá kì í ṣẹ́gun kó tó di pé akọrin àgbàdo àti wọ́n ti gbé orin dé o kábíyèsí Ọlọ́run. Nígbà tí ọ̀pọ̀ nǹkan bá ń pè, tí ọ̀pọ̀ nǹkan bá dìde tó bá ẹ pàdé tó dúró tì ẹ́ dojúkọ ẹ láti dá ẹ padà kúrò ní ọ̀nà nínú iṣẹ́ àbí nínú ìgbàgbọ́ àbí nínú ìrìnàjò tẹ́ pé o gbọ́dọ̀ fipá mi lè fi ṣeré ìwọ ní láti ní ìrètí. Number 1 nìyẹn. One thing I want you to consider is this: when certain things are happening, when some things are rearing its ugly head, one thing you should supposed to know and take out is this: that you don't need to go astray. You just need to be so focused so that you not be able to go astray. Know that and keep to it. Challenges, ìdánwò, ọ̀rọ̀ ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n fẹ́ kó jáwọ́ kúrò wọ́n fẹ́ kó padà kó di apẹ̀yìndà kí wọ́n náà ṣe àmúlò àǹfààní ìdè láti padà níbi tí yẹ kó ti padà bóyá lẹ́yìn Ọlọ́run ní ẹ̀yìn Jésù ni o nínú ìrìnàjò ìgbàgbọ́ yìí ni o àbí nínú iṣẹ́ ọ̀nà tó yàn láti jẹ́ pé kì í ṣe pé ohun tí yóò bófin mu àbí jẹ́ pé ó káyà sókè pé wọ́n ti ń bọ̀ tó tí wọ́n ń sá kiri. Ní ìrètí English ti àtọ́ pé he who loses hope expire before his miracle happen. Ní ìrètí o torí pé ìyanu máa padà ṣẹ lórí ẹ̀ wá borí ìdojúkọ àti ìdí yẹn. Now I know this for sure. No matter the challenges, the temptation, the things that cannot but happen, that you continue to rear is ugly head. What you need is make sure that you just have hope, so that you will not quit. Because if you quit, it's very dangerous. You will not be able to get to that place. The miracle might not even get to you. But if you are focused and you have hope, it is then you can receive the miracle. Number 2, àwọn nǹkan kan wà tó o gbọdọ̀ gbàgbé láyé. English àbí sọ pé when you forget an important thing, something die. Chapter 9 verse 62 ìwé ìrètí Jésù tàtọ́wọ́ lókùkọ́ orí 9 ẹsẹ̀ 22 ó ní kò sí ẹni tí ó fi ọwọ́ rẹ̀ lóhun èlò ìtúlẹ̀ tó bojú ẹ̀yìn tó yẹ fún ìjọba Ọlọ́run. Èmi kọ́ ló sọ èmi kọ́ ló kọ́ Jésù Olúwa Ọlọ́run nínúyàn ló sọ mbẹ̀. O ò ní fẹ́ dábàá àti pẹ̀yìndà nínú Ọlọ́run lẹ́yìn Jésù nínú ìrìnàjò ìgbàgbọ́ yìí kódà nínú ti ara tó ń ṣe tó mú yẹ̀sì fún ẹ tó jẹ́ pé o tún gbọ́dọ̀ tẹra mọ́ tẹ̀sán mọ́ kó o fi lè destination ó wọ́gbọ́n ní pípadà torí pé pípadà ni Jésù pé ó ń tàn ó ní yẹ fún ìjọba Ọlọ́run ìyẹn tó bá kó ònú Kristi. No, that is why it is not good. So that no matter the temptation or the problem that you cannot but be facing, you don't need to go back, you don't need to lose hope, and you don't need just to be focused. And that is why Luke chapter 9 verse 62 makes us to understand that he who has put his hand on the plan and look back is not fit for the kingdom of God. And that is why that such person, even if it's the work that you are doing, that you know is breaking yet, no matter what you are facing, that you don't need to quit, you don't need to even to relax, because that is where your eternal even lies. Number 3, English is sọ pé it takes sin beyond the limit. Kábíyèsí Ọlọ́run. It takes sin beyond the limit to go beyond the limit. Kábíyèsí Ọlọ́run pé orí kọjá gbèǹdéke, orí kọjá òdiwọ̀n, orí kọjá ẹ̀. Òun náà ló máa fún ẹ láǹfààní wà wá kọjá gbèǹdéke àti òté tí wọ́n gbé kalẹ̀ níwájú ẹ ní English àbí sọ má jẹ́ kí ohun tó ń là kọjá àbí ohun tó débà bí ìṣẹ̀lẹ̀ kó gbá ojú ẹ kó gbé ojú ẹ kó rárá ọ̀la ògo tó rí tẹ́lẹ̀ tó fi ń tẹ̀wájú tó fi ń rìnàjò yìí n tí àwọn nǹkan wọ̀nyẹn máa fẹ́ ṣe ni láti dá ẹ padà bí dẹ́mà àti pàlẹ́yìn Paul apostoli bí ọ̀pá ṣe padà nígbà tí ogun tí wọn ò lérò ṣe dìde tí ọkọ lójì tí yẹn kú tọmọ fi ìyá ìsáyé lọ má jẹ́ kó ń dá ẹ padà rí ọ̀la ògo yẹn sílẹ̀. Now make sure that you continue to see even that glory of tomorrow, so that you not be able that even to debar you or make sure that you go back or you backslide.
even from Jesus Christ, because it's when you are continuing to see that is when you can be able to overcome this current temptation, you can correct the problem that cannot be facing you. But the moment that you focus on that and you continue to remember that the dream that you have, then you will not even want to go back. Wọ́n ti gbé orin dé àti àdúrà dé, àmọ́ ìkéde wà mẹ́ta gbọ́dọ̀ gbọ́ kó tó di pé akọrin àgbàdúrà. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun. Full time class wà, part time class wà, distance learning wà àti Nicodemus class. Èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni. 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé. Christ Matthias Bible College and Seminary Main Campus wà ní number 10B Masokumo Street, Mainland Estate, Phase 2, Ògìjò, Ìpínlẹ̀ Ògùn. A ní study center káàkiri. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè registrar báyìí, Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913. July 7th, 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the church. Ràn mí lọ́wọ́ Ọlọ́run mi láti súré ìje mi láṣàyè. Wá ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́ Ọlọ́run mi láti súré ìje mi láṣàyè. Wá ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́ Ọlọ́run mi láti súré ìje mi láṣàyè. Wá ràn mí lọ́wọ́. Ààyè báwọn ẹja pariwo orúkọ Jésù. Let's call the name of Jesus Christ to pray. Olúwa Lord, ràn ìpinnu mi lọ́wọ́. just help Kí my n má bàa decision. padà So kúrò that I will not live from àti faith. kúrò lẹ́yìn rẹ. And from Ràn me. ìpinnu mi lọ́wọ́. Lord, help my decision. Ojú ẹ̀yìn. Kí n Not má to bàa look bàbá back. Àbọ̀ ìdá. kí n So má that I bàa will not bàbá backslide kí n má from bàa faith. tẹ́lẹ̀ tó lè gbàgbọ́ From ní your faith. àtìlẹ́yìn From rẹ faith. Olúwa Lord, ràn ìpinnu mi help lọ́wọ́ me. ràn ìpinnu Help mi my lọ́wọ́ decision. Olúwa Help my ràn mí lọ́wọ́ decision. Olúwa Help ràn my ìpinnu mi decision. lọ́wọ́. Help my decision. Amen. Amen. Lord, Olúwa ràn ìpinnu mi lọ́wọ́. Help my ìpinnu mi decision. Kí n lọ́wọ́. má bàa kúrò ní location So that I will not leave the location that ààyè place me. destination ibi tó Ààyè ṣe Don't let me destination leave ibi the tó ṣe destination kí n má where bàa I'm kúrò supposed níbi to tó be. fi fáìlì ayé mi So that I will not live right from the value of my life. Ràn mí lọ́wọ́. Help me. Help me. Help me. He that will leave the location will miss it. So that I will not miss it. So that I will not miss what you have for me. Lord, don't let me miss it. So that I will not leave the location. Help me to the end. Help me to the end. Amen. Lord, prayer point náà ni Olúwa ràn mí lọ́wọ́. Lord, help me. Ràn ìpinnu mi lọ́wọ́. Help my Kí n má decision. bàa kúrò nínú So that I ẹni will tó not fi be fáìlì ayé mi Níbi tó sínú fi ìwé fáìlì ìsìn. ayé mi that sí. you have Tó put fi my fáìlì file. ayé mi sínú Ẹni ìpè. tó fi fáìlì ayé mi sí The calling of people that you have put the file Kí in n má my bàa life. fò mẹ́. kí So n má that I bàa will wọ́n not bẹ̀ live here. Olúwa ràn mí Help lọ́wọ́ me. Help ràn mí me. lọ́wọ́ My Olúwa life ràn is mí here. lọ́wọ́ One source to the other. Jésù From Ọlọ́run one place ràn to mí the lọ́wọ́ other. Help me. Wà nínú ẹsẹ̀ mi. Wà ràn mí lọ́wọ́. Wà ràn mí lọ́wọ́. Kí n lè dúró. So that I will Kí n not lè dúró dáadáa. I will wait. Níbi tó fi fáìlì ayé mi sí. Níbi tó fi fáìlì ayé mi sí. Lord, Lọ́dọ̀ help ló me, ká Lord. Jésù Olúwa ní gbàdúrà. Amen. Àǹfààní tó máa dógún. Àǹfààní tó máa Tó máa di àbámọ̀ fún mi That láyé. will cause problem for me. Lẹ́yìn tí n bá ṣe That I àmúlò will tán. regret about. Olúwa dábò mi. Má jẹ́ lò. Olúwa dábò mi. Má jẹ́ lò. Tó bá dé láàárọ̀ má jẹ́ lò. Àǹfààní tó máa di ogun tó máa di àbámọ̀. Lẹ́yìn tí bá tó dábò mi. Jésù má jẹ́ lò. Jésù má jẹ́ lò. Jésù má jẹ́ lò. Don't let me make Jésù use má of jẹ́ lò. it. Jésù má jẹ́ Don't lò. let me make use In of the name it. of Jesus. Don't let me make use of it, Lord. Amen. Àǹfààní burúkú bẹ́ẹ̀. That's Títí the ní òrùn ayé ẹ̀mí á fi wọ̀. Until the end of Jésù my má jẹ́ life. ìpàdé. Don't let Má me jẹ́ miss ìpàdé. that opportunity. Àǹfààní Má ogun. jẹ́ rìn padà. Àǹfààní wàhálà. Àǹfààní tí yóò wà. Opportunity of Àǹfààní failure. bí àìsàn àbí Give àrùn. opportunity. Tápa orúkọ ẹni jẹ́. That is Àǹfààní what tá my a dá life. àǹfààní tá a dá ayé ẹnu. Àǹfààní tá a sọ That's ìdàkúdà. what my life. Má jẹ́ rìn pàdé ẹ̀. Turn me Má to jẹ́ rìn another pàdé thing. ẹ̀. Títí òrùn ayé ẹ̀mí á fi wọ̀. Ìdàdé náà gbọ́ àgbọ̀rọ̀ ní orúkọ Jésù lónìí pẹ̀lú à. Èèyàn ní ní ayé bàbá o.
am a woman. àǹfààní burúkú ẹ̀ Every day of nígbà yòówù tó bá wá sọ́dọ̀ mi Anytime that is síjú coming mi lára ẹ̀ síjú mi lára ẹ̀ síjú mi lára ẹ̀ síjú mi lára ẹ̀ síjú mi lára ẹ̀ jẹ́ńdá lẹ́mọ́lù àǹfààní burúkú ẹ̀ tí ò ní kí n sàn ìgbà tó bá kọjá tó wá sọ́dọ̀ mi lójú mi lára ẹ̀ kúrò síjú mi lára olúwa ẹ̀ńdá lẹ́mọ́lù olùkọ́lá Jésù ọ̀rọ̀ tó pamọ́ Even the body that is hidden. ọ̀rọ̀ tó pamọ́ Even the body that is hidden. tó ní fún ayé mi That is hidden for me. Lord, mi lójú láti bẹ̀rẹ̀ sí ní wáyé to continue to see them. Continue to watch them to see them. níbi tí ọ̀rọ̀ In wà my surroundings. nígbà We are the empty. gbogbo àǹfààní We are the empty ọ̀rọ̀ tó pamọ́ All the good opportunities. àwọn ògo All the good work. ohun that you are ìyẹn getting ohun from ẹ̀yẹ me. tí ìwọ ọlọ́run ṣe Lord, fẹ́ that you tó wà have pamọ́ brought fún to mi me. láti sí mi láti rí láti àkójọ Open my eyes to see it, Lord. Open my eyes to see it, Lord. Jésù gbọ́dọ̀ ní olúwa Amen. ọ̀la ayọ̀ tó ń dúró dè mí Even the greater tomorrow that is ọ̀la ògo waiting tó for ń me. dúró dè mí olúwa fi ìwé ẹ̀hàn mi kí n lè dúró Let kí me n má see bàa the padà Lord. kí n má bàa wẹ̀ I will not be able nígbà to tí go ìgbà back. ní I ìsìnkú will not be able to look nígbà back. tí ìjìbá dé Even when the tí wind ìgbà will kọjá come. kí n lè fẹsẹ̀ múlẹ̀ That I will be able to kí n lè stand mọ̀ firm. pé ìgbà díẹ̀ ní I should know sọ́kàlẹ̀ that of a ìgbà truth. díẹ̀ ní ìṣòro Things are waiting ìgbà for díẹ̀ ní me. àrẹ́njìsì làmì lójú àti Things ọ̀la are ògo open ìṣòro eyes. ògo So that the challenges are but a very few times. fọ́ọ̀mù ọmọ àìsàn sílẹ̀ nígbà ní lọ́wọ́ wú ọ̀yọ́ lórúkọ Jésù olódùmarè. Psalm 37:23 ó láṣẹ ìlànà ẹsẹ̀ èdè látọwọ́ Olúwa wá ó sì ṣe nínú ìṣe ọ̀rọ̀ rẹ̀ Olúwa Lord, ṣe ìlànà ẹsẹ̀ mi continue to explain lọ my síbi tí spirit. àǹfààní rẹ ti To dúró be have my good opportunity. ìlànà ẹsẹ̀ mi Order myself. níbi tí àǹfààní ayọ̀ àǹfààní ìdájọ́ àǹfààní tí wọn lọ́wọ́ ṣètò ẹ̀fẹ̀ mi tó ṣe ń lóye mi ẹsẹ̀ mi gbà ojú gbà ojú Order my ìṣó hands. ìṣó Order my ìṣó steps. ìṣó Order my níbi steps. tí àǹfààní rẹ ti Where dúró the opportunities tí wọ́n waiting ṣe for àmúlò ẹ̀ me. tí wọ́n bá lọ sí àmúlò ẹ̀ Open my eyes to it. ẹsẹ̀ mi Order my gbà steps to it. ìṣó rẹ̀ Order my steps to it. ẹsẹ̀ mi dárí Order ẹsẹ̀ my mi steps to lọ́wọ́ it. síbẹ̀ Order my steps to it. bó Order my steps àgbọ̀n to Jésù it. Olúwa ní gbàdúrà Amen. ẹ kú ojú náà fún Series 6 má jẹ́ kó lọ lára mi má jẹ́ kó lọ lára mi ohun tí mo ṣe tí mo fi wọ̀ ọ́ lọ́rọ̀ mi má jẹ́ kó lọ lára mi ogun ẹ̀mí dábí fún Bálámù Bálámù gbé ta fẹ́ràn kó ogun ẹ̀mí dábí fún Júdásì o Júdásì fẹ́ tẹ̀ kókun so ogun ẹ̀mí dábí fún Géhásì o Géhásì fẹ́ tẹ̀ mọ́ra ohun tí mo ṣe tí mo fi wọ̀ ọ́ lọ́rọ̀ mi má jẹ́ kó lọ lára mi bólú àti fẹ́ amen Ọlọ́run tọ́lá ní kámẹ́rà máa wá ọmọ mi ò ní wáyé tì pásítọ̀ Dr. Mrs. Margaret Olúwarẹ̀mílẹ́kùn ọ̀sán wáyé ní àjọ ṣe ni mi ò ní wáyé tẹ̀ nígbà mi ti o BA Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí má sọkún mọ́ Jésù Ọlọ́run má sọkún mọ́ ààyè ló wà. My name is Yuagbola, God of Man Sokumo. You are alive forever.